èmi mo pé gbogbo yín o as gẹ́gẹ́ bí obìnrin nínú ilẹ̀ gbígbá tọ́ílẹ̀tì fífọ̀ ó yẹ kẹ́ mọ̀ ń pọ́wọ́ wa ló yẹ kó ṣe kí ni a fẹ́ ṣe sí o. Yálà lò ṣe rí mi ẹ mọ̀ pé kọ́pàlì mi ni mo lè máa ráyè kí n máa gbálẹ̀ and then gbá mo fẹ́ jáde mo sáré ní anything ọ̀rí sáyé kí ni mo lè gbálẹ̀ máa gbálẹ̀ bọ́ àwọn mọ̀tò àwọn tó kù o pé àwọn tó kù pé máa gbálẹ̀ ọ̀tọ̀ wọn ti kọ́ tó oníkálùkù máa yẹ kí n máa gbálẹ̀ ó dẹ̀ fẹ́ gba fún àwọn problem tí wọ́n ní èmi ò gbálẹ̀. ti fẹ́ àbúrò Kọ́mọláfẹ́ kí ló rí sọ sọ́rọ̀ ẹ̀. See me as well. Me, I cannot carry broom and start sweeping the compound. I cannot do it. We'll collect the person that will help us to sweep it. Ta. You know hear Yoruba at all. Ni o ti ẹ̀gbọ́ Yoruba rárá ni. Ṣé bí wọ́n gbàgbálẹ̀ ni kò gbàgbálẹ̀. Ṣé o ti ẹ̀gbọ́ Yoruba tẹ́lẹ̀ ló kọ́kọ́ ń ka òyìnbó kalẹ̀. Kí lẹ rí sọ sí o? Sherry, nǹkan tèmi rí sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé ilẹ̀ yìí ẹ jẹ́ ká máa gbà fún ara wa. Òun ló máa pay. Reason mo lè fi sọ bẹ́ẹ̀ ni pé à ń gbàgbálẹ̀ bí pé à ń waste owó ni. Àìmọye ilé tó yẹ pé ládùúgbò yìí náà wọ́n ń gbàgbálẹ̀ tó yẹ pé gbàgbálẹ̀ ò ní gbálẹ̀ mọ́ kò ní fọ tọ́lẹ̀tì mọ́ a dẹ̀ ń san owó so bọ̀ tá bá ń ṣe fúnra ara wa a lè máa fọ̀ mọ́ a mọ́nítọ̀ ẹ̀ fúnra ara wa so èmi ò lọ́wọ́ sí pé ká máa fọ̀ fúnra wa òun ló pè mí. Ẹ wá kílẹ̀ ń sọ gan-an ẹ wá ní kí n máa mú gbálẹ̀ kí n máa gbálẹ̀ àbá tí bá ti lọ sí pípé mi láàárọ̀ kùtù ẹ wá ní kí n máa gbálẹ̀ kí n máa gbálẹ̀ kí ló kàn mí pẹ̀lú ìpẹ̀lẹ̀ gbà èmi ò máa gbà gbálẹ̀ mi ò rẹ́ anybody iṣẹ́ èmi ò mo kẹ́tẹ́ yìí fẹ́ sọ èmi àgbà gbálẹ̀ agbálẹ̀ wọn bá mi gbá ilẹ̀ ṣẹ́rẹ́ yìí mo pé lọ́mọ lẹ́yìn tí ẹ lè máa gbálẹ̀ ẹni ìgbẹ́ kò kàn yé ẹ lè máa fọ tọ́lẹ̀ kò kàn yé èmi ò. ẹni lọ́mọ lẹ́yìn so ṣé dúró tó dún ṣe wá fẹ́ náà mi. ṣe fẹ́ náà mi ni èmi ò ráyè mo rán iṣẹ́ mo rán yín jẹ àti ilẹ̀ ni mo kí mo láìkì yín tẹ̀lé. wait jare what's the meaning of this? wá ṣe mo pè é sọ̀rọ̀ mo pè é sọ̀rọ̀ aláìsọ̀tọ̀ olóyìnbó ṣọ́ọ̀tọ̀ mi ò pè é sọ̀rọ̀ aláìkí problem mi ò bínú jàre. èmi ò tẹ̀ sí ìráyè tiẹ̀ ṣe bó ṣe wọ́nú léyìí ni. o ṣáà lè nà mí kò káyé. àṣẹ mi rèé o a máa gba agbálẹ̀ ni. sọ́ọ́ máa lè gbá. rẹ yálà lọ orí wọn bẹ. tó bá ti kan tán oníkálukú kó gbálẹ̀ fún rẹ̀. ẹ fi yẹn lọ́mọ lẹ́kọ̀ọ́ èyí tó bá dẹ̀ fẹ́ gbàgbálẹ̀ kó gbàgbálẹ̀. ẹ fi yẹn lọ́mọ lẹ́kọ̀ọ́ máa gbálẹ̀. ẹ ṣe yàrá lọ. sí wàhálà ó dàrọ. tó bá ti kọ́ tèmi àsìkò mi màá gbà nǹkan. ìyá lọ́mọ ẹ máa gbálẹ̀ fúnra rẹ̀. Korúkọ ẹni àbí sanwó lóko pa kí ló ń ṣe ẹ àní kí ló ń ṣe mí ìgbà gangan ṣó gbọ́ ni. ọ̀gbẹ́ni wa bẹ́ẹ̀ ti bọ̀ ló ń wà jágbe mọ́ ṣé èmi náà sọ kó ń wà jágbe mọ́ ni kí ṣe rẹ̀. ìtòrí pálá yóò sí lẹ́sìn rà ẹ̀ ó wá ń ṣe dáadáa ó dẹ̀ mọ̀ pé kó tó di pé wọ́n gan dé ó mọ̀ kó tó di pé wọ́n dé èmi gangan mo ti wà pẹ̀lú aláyé lẹ́yìn ọ̀gá èmi gangan ló tún kàn ó mọ̀ ọ̀gá. kòríà wa ó ń bẹ o kòríà ó ń ti bẹ dúró ó ń bẹ o ó ti máa wọ ẹ gálẹ́gálẹ́ mi ti pọ̀ jù lẹ́nu ìjọba táyé o gálẹ́gálẹ́ mi ti pọ̀ jù o nígbà gbá mi má ṣe lẹ́yìn láìkí rẹ o sọ tẹ́mi sẹ́yìn o. irọ́ ni o dákun ṣé èmi ló bá sọ̀rọ̀ lédè elédè bàbá àfi fígbà tí yẹn sunkún. kòríà. sọ́nà ló para àbí sọ wọn ló kò pa kí ló kò yé mi gangan kí ló pera ẹ. kòríà èmi ló ń bá wí. àfúyọ̀ mi jẹ́ yàn bá mi sọ̀rọ̀. kòríà ìwọ sọ fọ èyí ti pàdé ìṣànà lọ. kó tó di pé o máa sunkún lé mi lórí o máa fẹ́ jẹ́ èso àlàyé ṣó ti yẹ. you call yourself stoner you don't dey do anyhow àlàyé gbọ́ gbogbo èrè tó ṣe ẹ máa jẹ́ kálàyé mọ̀ ṣó ti yẹ. you just dey do anyhow. bàbá owó ń ṣe wò owó ń ṣe wò. ọjà ló máa ṣubú ọ ánú ẹsẹ̀ mi. èdè ló sọ bí bàbá òṣùkú yìí. ìwé ìlànà sí. kòríà ìwọ ń bá mi sọ̀rọ̀ ń bá mú ẹ òun má ṣe rẹ èyí láì. ọjọ́ ìlú pọ̀ rẹ̀ sọ́ọ̀tì bàbá ẹni ó bá mọ sọ́ọ̀tì èlé mọ́ ẹ̀yàn mọ́ ayé yí ọ̀gá mi brown nation ìgbà ẹ̀wọ̀n mílíọ̀n lókè ọ̀gá mi ìgbà lè. ọjà yẹn kọ́ ló gbé ibẹ̀ òun ni ẹ̀rọ àmì tó á lè.
kọ̀ bá sọ ráàyè ọjà yẹn. Ó ṣí ọ̀gá mi. Tó bá bọ̀ sóra ẹni ní ọjà yẹn. Stona. Ọ̀gá mi kò sí. Àpáta pìtì. Ó ṣí ọ̀gá mi. Ẹni tó jẹ́ owó ẹ̀ lọ. Ó bàbá Zaza. Ó wà ń bí àánú olùdókòwò bá mi lọ pìtì. Ọjà mi ò gbọ́dọ̀ máa pè é. Ọ̀gá mi má pè síbẹ̀ ló ti gbà ẹ́ lè jìnnà ara ló ti gbà ẹ́. Ó pè jìnnà. Ó gbẹ síbẹ̀ ó di dáadáa. Bá mi pátì mẹ́ta tẹ̀ nǹkan ju ẹ̀ ló kún náà. Ó pè bẹ́ẹ̀ àwọn jẹ́. Tó bá ń gbọ́ mi, Stona. Ọ̀gá mi. Bẹ̀rù fún Bẹ́là. Àwọn ojú ẹ̀ lọ̀gá mi. Ó ti wà lọ. Bẹ́ẹ̀ni ti rí ọ̀gá mi. Ó pọ̀. Ṣé wàá rí i? Lọ́jà mi bá pé mo máa pa ẹ́ ni. Kò ní pé kí ọ̀gá mi ká ní mísì. Hello, ìkan tó ṣe ẹdìyẹ tí ó kì í fi tọ̀. Ó ti gbọ́ rí. Ṣé wàá rí i bí wọ́n ṣe máa ń pẹ́ ẹdìyẹ? Òun làwọn ṣe máa pẹ́ o, àwọn ò ráyè o. Ọ̀gá mi kò lè kojú. Àwa máa tàfà fún ẹ. A máa tàfà fún ẹ bí ẹyẹ ìwà jábọ̀. Èmi ò ráyè o, máa mọ̀ sára. Torí sọ́ọ̀tì yẹn mo kàn fi ń kojú mi o. Sọ́ọ̀tì mi náà máa rà tí mo parọ́. Ibi téèmì bàbá sọ̀tì bá wà láti máa gbọ́. Yorùbá ń bí iṣẹ́ tí ń kàn retí sọ èyí máa ń pààyàn ẹ̀rọ jáde. Brown láti àwọn oníbà ní ọmọ ó lè máa jẹ máa pàṣẹ ọ máa ṣí náà tún ní àwọn sáré ọ máa ṣe eré fún ẹ ló máa pẹ́ lẹ́nu stẹ́ẹ̀pù ọ máa ṣe eré fún ẹ. Ó bẹ́ẹ̀ bá sọ káwọn ọkọ mọ̀. Bá mi tán náà. Bàbá Rúkà. Bẹ́lá sọ́ọ̀sì àbọ̀ ìjà kí ló lọ. Báwo ni láti jọ ó ti pẹ́ bẹ́ẹ̀ ó ti pẹ́ o. Kò sẹ́ni tí ó mọ̀ soft. Ìwọ tó jẹ́ pé ojoojúmọ́ ló ń gbé mi travayé. Pablo Escobar gan mọ̀ pé ibi táwa bá dé soft. Ó ń gbá lórí ẹ̀. Ó pọ̀ soft ó pọ̀ soft. Ọjà tí Bẹ́lá gbé fún mi láà. Tí n bá parọ́ kó máa já mi brown. Ṣé ó gbé mi travayé àbí kò gbé mi travayé? Àgbà kò jẹ́ ló bí poison o. Ọjà yẹn máa má gan. Ibi tí mo ti lọ gbà àwọn ọjà yẹn wá soft. Ọjà yẹn lọ fà o. Ẹni tó bá dúró tó bá gbé òun gan máa mọ̀ pé ṣíṣí wà ní. Ó pọ̀ bí èèrà ní soft. Brown a máa gbọ́ ọjà yẹn ká tó lọ. Kí ni kí n fi ṣe soft lálejò báyìí? Ṣé soft yẹn máa lè gbélé lọ́wọ́ mi báyìí? Ilé làwọn máa ń bá o. Àwọn eléyà fi ń wọ̀ ọ̀kan ni. Ó ń lọ náà ní soft. Mú tọwọ́ ẹ̀ wá. Àbí ìwọ ló máa ń ṣe kìíní. Soft tàbí kí n máa control ọmọ ẹ̀ tó wà jàdí. Ọmọ ilé jẹ́ kó máa control ara wọn. Ó ń lọ náà ni. Tó wà lọ́dọ̀ tèmi gan èmi náà ń lò bẹ́ẹ̀ mo fi ń ṣe kí. Black Black náà ti pẹ́ ẹnu ayé bẹ́ẹ̀ òun náà mo ti gbà mọ́ra òun náà ti lọ fà gan. Brown wọ́n ní kí ìwọ náà bá ń bẹ̀. Ọmọ ọlọ́jà gbé. Black ó yá ìwọ náà gbé ó yá fà. Aláyẹ kò fún mi lẹ́gùn látàrí òun rèé. Sọ́ọ́lì
Soft. Tani bàbá soft. Ó pọ̀ ńlẹ̀ o, ṣé ká fà á já ni soft. Ṣé ká fà á já ká wọlé ká lọ ṣe. Kí ni máa ń fà á já là wá? Àwòkù ba gbogbo ẹ̀jẹ̀ ń gbà yẹn. Ká fọ́ gbogbo ẹ̀ ká bàjẹ́ lójú. Brown. Gbogbo wálé ó jura wọn lọ. Ó mọ̀ pé ó jura wọn lọ. Black náà ti pẹ́ nu ayé o. Soft. Ilé ni ilé ẹ̀ àbí ká wọlé mi. Gẹ́gẹ́ bó ṣe sọ, ilé ni ilé mi o. Bẹ́ẹ̀ kí soft máa wà ń bí ìgbàlúgbà yìí ká wọlé lọ. Ojú ló ń dán yìí. Ẹ wo ọlọ́ọ̀lọ́hún ọjà gan rí bákan. Gbàdá lágbára Ọlọ́run. Àmín. And again, ó ní àkíyèsí kan tí mo fẹ́ pè yín sí o. Nígbà tí mo lọ wẹ̀ láàárọ̀ yìí, kan tí mo rí ní tọ́lẹ̀tì ò dáa o. Kí lẹ rí? Ẹ wò mo bá ọṣẹ dúdú. Ọṣẹ dúdú yẹn tún ní owó ẹyọ nínú. Báwo ló sínú tọ́lẹ̀tì? Ṣẹ́yìn ò tí wẹ̀ o torí pé jẹ́ tọ́lẹ̀tì mi lẹ̀ ń lò. Ẹ wo gbogbo rọ́bìdàn ọ̀nà tó ń ṣe nílé yẹn ẹ tètè pé everybody kẹ́ tẹ̀ wọ́n nínú. Anybody tó bá ń wẹ ọṣẹ sínú tọ́lẹ̀tì ó máa fi orí nǹkan tó ń wẹ ọṣẹ dànù fún yẹn abilu yẹn ó máa padà bá. Àwa mélòó là ń lo tọ́lẹ̀tì gan-an tí èèyàn kan tún máa wẹ ọṣẹ dúdú. Kò yé mi o torí èmi ò rí sí gbogbo ilé ibi tá à ń gbé lọ́ngàn kò rí bẹ́ẹ̀ yẹn náà ìwọ lọ́ṣẹ dúdú ní gbogbo ìgbà alẹ́ a máa bá kọ̀ọ̀kan kí ló dé. Ibi tá à ń gbé lọ́hùn yẹn gan tẹ́ papọ̀ dáadáa gan kò sí ó lágbára o. Ẹ wá nǹkan ṣe sí ẹjọ́ kò dáa. Ìyá láńlẹ́dì ẹ ká sùn ojú ló ń dán aṣọ náà wà nìyẹn 15,000. Ẹ rí i pé ó bá mi láwọ̀ mu gan ni. Rẹ́gí ni àbí bí ìdodo ẹ̀fọn. Ẹ ò tí bá ti ṣe tán màá jẹ́ kẹ́ mọ̀. Mo jẹ́rìí wọn àǹtí. Àǹtí Kàfáyà ṣé Gbọ́mọlá fẹ́ wà nílé kí n faṣọ wọn? Ó wà nílé nbó ló lọ kó lọ́bi kọ́kọ́. Ẹ má wọnú ilé ṣá ẹdún lẹ́nu ọ̀nà ni o. Ẹ ṣe gan ni bàá. Ẹ má wọlé o ẹdún lẹ́nu ọ̀nà. Mo ti gbọ́. Àmọ́ irú style wo ni mo lè wá faṣọ náà? Ẹ ṣe tó máa yọ̀dí síta bàbá lánàá tó ṣe rádaràda yẹn. Ẹ pàkẹ́sẹ́ gbẹ̀ kẹ́ ṣe mí. Àgbà. Ọmọ gbàgbé rẹ̀ kà sí lánàá. Ṣé bó máa ń ṣe àkọtẹ́lẹ̀? Ọmọ gbogbo báyìí gbogbo apá. But to be honest, èmi gan enjoy ní ìrọ̀lẹ́ ọ̀nà. Ṣé bó ṣe gbẹ́ni sí i, bó ṣe lá bọ́ yìí? Bọ̀ òṣèlú kìíní ẹ̀ fún mi. O ti ń cheat. Bóyá jẹ́ ọ̀yẹ́ ó ti kò sí àrọ́. Ẹ ti lọ bẹ́ẹ̀. So kí ló ń lọ báyìí? Á ó gbogbo ẹ̀yẹ rí báyìí. Àáfà aláyé mi. Korea of Lagos. Ẹ ò tẹ̀ ó. Korea afana Korea eléyìí tó wọ́n kí ni láàárọ̀ yìí ní ẹ̀dá wa bá kọ́lẹ̀ ní lọ́wọ́dé tó wọ́ ṣù. Ẹ̀kọ́ jẹ́ iná kò tó máa ṣe ti yẹ. Àwọn abúwẹ́ lọ mọ́mọ́. Korea. Má pẹ́ dé o, mo bá ti níṣẹ́ lọ́la. Má pẹ́ dé o. Ẹ̀dá rí sí i. Ẹ̀dá ẹ̀jẹ̀. Ẹ̀dá afa. Kí ló ń lọ? Mo wà lé. Rárá, kò sí wàhálà. Fẹ́ láwọn ló pè mí. Mo ò ní ìdọ̀jà, mo ò gbọ́dọ̀ lọ mú sọ. Èwo ni wèrè gan? Ẹ ò kí ń gbélé ní tó tẹ tún wà ní tó yẹ ká jọ ṣe kí ká tún jọ fara yíra àwọn ẹtí sọ pé ìgbọ́jà wèrè kan lọ síbì kan. Èwo ni gbogbo orí burúkú? Wá ṣé wò lè máa gbé kíní yẹn o lè máa ṣe fún ẹ ni? Tó yẹ kí wèrè kan máa lo orí ẹ̀. O dẹ̀ máa sọ pé o smart kankan. Kò wá gbọ́jà lọ. Ṣé o lè máa ṣe fún ẹ ni? Ṣé o lè máa gbọ́jà fún mi? Ẹnìkan wá gbalé fún ẹ ní bíbá ilé fẹ́sì ní àìsíláàpù nínú ẹ̀dẹ̀ ń dùn. Ó tún ti pè é sí o tún máa gbọ̀n lọ nínú oòrùn. Rádaràda. Ìjọba rí sọ. Mi rí sọ ìgbà tó yẹ pọ́ dẹ̀ ni. Aláàtìṣe tó máa ń ṣàrẹ̀.
náà. Ṣé kò yẹ kẹ́ ti pọ́n sí gbogbo nílé yẹn? Ní ìlú ẹgbẹ́ kò sóbi inú ilé. Bàjá ikú kan níbẹ̀. Ṣé kò ń bí lọ? Tó bá jẹ́ pé gbogbo kìnnìkan ìwé gan lóṣù. Gbàdúrà wà lọ́dọ̀ ṣáàmù gan wọn kì í rán mi iṣẹ́ lójú iṣẹ́ tó máa ń rán mi. Láàrin ṣì wà lọ gbé kélé wa máa jẹ́ kìnnì. Ìlú ìṣàkóso iṣẹ́ bí ẹ̀ wọ́n lọ pọ́n náà. I have a choice. So, mama. Wọ́n pọ́n mi ní aláyé dúpẹ́ kí n pọ́n mi sí inú ilé. Ó ń pọ́n mi. Ṣé o rí pẹ́lẹ́ lẹ́ ló ń pọ́n mi sí ni? Ilẹ̀ ẹlẹ́kọ̀ inú gidi ó máa ó ti jẹ́ ọ̀pọ̀ ní. Ilẹ̀ ẹlẹ́ ló ń pọ́n mi sí kí ló fẹ́ kó ilẹ̀ ẹlẹ́ orí mi ni. Ẹ gbọ́wọ́ yín jọ̀wọ́ kí ló kẹ́yìn gan? Ilẹ̀ ẹlẹ́ ló ń pọ́n mi sí wọ́n náà. Ó ń dà síbẹ̀ ó máa tó kún sí i. Korea ilẹ̀ ẹlẹ́ ló ń pọ́n mi sí. Àní inú ó ti bẹ̀ kún sí i ó ti bẹ̀ kún sí i. Àyìnlá Àyìnlá Àyìnlá. Ẹ̀wọ̀n kí ló ṣẹlẹ̀? Ẹ̀rẹ̀ tó ló ń tẹ́kọ̀ pọn mi lẹ́lẹ̀ ló ń pọn mi sí. Korea ilé ilé ló ń pọ́n mi sí náà. Inú kẹ́ẹ̀gì ni ó máa tó kún sí i. Ẹja dúró Kò sómi kankan nínú bíbá ilé ilé ló ń domi sí i. Korea Korea. Ọmọ kan. Gbé ilẹ̀ tí lọ domi inú kẹ́ẹ̀gì yẹn lẹ̀ lẹ́yìn. Omi tí mo ń kó sínú kẹ́ẹ̀gì látẹ̀. Ó dá síta ni. Ọ̀nà irú èèyàn wọn nílé ìgbà ìlú ọjọ́. Dàtọ́ ẹgbẹ́ ìwọ náà máa ní kó gbà yàn sílé. Ọ̀rẹ́ yóò fi gbà sílẹ̀ tó jújù ló lọ gbà sínú ilé. Orúkọ jọ ní ẹ̀rí tó ṣe rí. Ṣé mi lójú ń dùn? Ó ń pè lábàárọ̀ iṣẹ́ ti di ọmọ aláṣẹ rẹ̀. Soft ní ìdọ̀jà mo lè fẹ́ lẹ́kọ̀ọ́ bá mi deliver ọjà fún mo lè ti pèpè àwọn ọjà yẹn mo ti ṣe sínú àwọn agolo milk nítorí kí ni nítorí àwọn ọjọ́ ẹ lè ṣe kí ni ẹ máa calculate ọgbà ọpọlọ gan so ẹ ṣe kí ni ẹ bá mi deliver ọjà yẹn dáadáa bá yẹ báyìí. Ọmọ Oloja. Ẹ fún wọn jẹ. Ṣé àfihàn jẹ́ kí n máa wo nǹkan tó ń wò ó wà ní. Sọ́nà àmọ́kọ́ tó ń ṣe Òun náà wọ́n gba òṣèré. Ọmọ ayé ò lè jojú ayé tẹ́lẹ̀. Ó tiẹ̀ jójú ayé àwa máa pa ni. Wọ́n spinal. Tẹ bá bẹ́ẹ̀ lọ́rùn máa pa yín bàdàn. Káwa ká dùn. Ọ̀la ẹ̀ ló wà ó lè sọ bó ṣe wẹ̀. Kí ló dé tẹ wá ṣe rádaràdà yẹn lánàá bẹ́ẹ̀ yẹn Chelsea? Ṣé Chelsea? Rádaràdà yín pọ̀. Sórí Chelsea, mo nífẹ̀ẹ́ sí Chelsea gan. Ó mọ̀ nobody above mistake. Kí ló dé ń gbàgbàkúgbà rẹ̀? Chelsea fuck up. Ẹ kàn ṣe rádaràdà. Tí máa ń sọ fún yín ti pé ẹ wá join Madrid. Bọ̀bọ̀ yóò sinwin o. Bọ́lá ṣe máa ní pé Chelsea, wọ́n náà wo nobody is above mistake. Ó dùn mí pé òwò bọ́ ẹ̀ dáadáa lánàá. Gbà tí bọ́mọ ẹ̀ fẹ́ score, ṣé orí bóyá kọ́ lẹ́sẹ̀? Oh my God! Nǹkan tó máa ń ṣe yín nìyẹn. Ẹ kì í gbọ́ correction. Ẹ kì í gbọ́. Èmi ń gbọ́ correction. Ẹ wo nǹkan tó gbá. Ẹ kí ló gbá? Ṣé bó yẹ kán gbá bọ̀ nìyẹn? Chelsea is the best team. Tó bá sọ pé Chelsea, I love Chelsea. Òun pọ́n Madrid lé kí ni Madrid lè gbà? Mo ti rí. Àmọ́ ìgbà tẹ́ ti lose. Bọ̀bọ̀ mẹ́nu kúrò bẹ́ẹ̀ when we are talking about Chelsea, Chelsea is a Chelsea is a what? Ẹgbẹ́ iṣẹ́ ni. Bàbá béèrè ni ẹ. Fìyẹn lẹ̀, báwo ni things, báwo ni ṣe? Àdúgbò àbá. Sórí, ó ní ọ̀rọ̀ kan.
Kọ́pà. Níbo ló ti ń bọ̀? Ó lọ gẹ́ẹ̀tì kan. Kọ́pà. Wà nísùn kí ló ṣe ẹ? Akọ́mọláfẹ́. Kí ló ṣẹlẹ̀? Orí kan tí mo rí. Kí lẹ rí? Oníwòkú àgbàlagbà. Kí lẹ rí? Ó dákọ̀ mọ̀. Kọ́pà mo ti fẹ́ máa bèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣé o ò fẹ́ ní ọkọ ni àbí àìmọ̀ orí ẹ̀ pẹ̀lú ọkùnrin rí? Àbí o ti bímọ síbì kan àbí o ti lọ́kọ síbì kan? Nǹkan tí mo ṣe lọ kò fẹ́ fèsì báwa ṣe tán ẹ̀yìn kẹ́yìn mo ṣe wà ráyè tọkùn. Ókè ọkọ̀ determine láti má ní ọkùnrin kankan láyé ẹ̀. Mo máa ń lọ́kọ̀ bọ̀ kó ṣe sí bàbá. Kí ni ìpò? Wèrè gbélé yìí. Ẹ ṣí èrè ẹ ti pọ̀ sí sí wà. Ìjà yín ọjọ́ ń tẹ́ rọ́bìṣì. Òkú ló wá pa ẹ̀ ti jà mí. Ọkọ ọmọ aláfẹ́ kí ló ṣẹlẹ̀? She slapped me. She slapped me. She slapped me. Bàbá. Ó gbé lọ́lọ́dẹ létí ò ṣe kankan. Bàbá tó bá jẹ́ mi ní máa pawọ́ pọ̀ báyìí máa fi gba ẹtí yín. You are done. Sori, mo ń fún ẹ quick notice. Pé kí ni? Torí mo sanwó ilé. Ẹ̀sìn mi. Onírànù àgbàlagbà. Ó rí fìlà wọn. Káàbí fìlà láti. Yálà lè díṣẹ́ wà. Ó wà o. Ẹ kú ọrọ̀ ajé. Báwo dẹ̀ ní ṣáájú ń wá? A dúpẹ́. Ọ̀gá ògbẹ̀ ló kún yìí. Díẹ̀. Ẹ wo ẹ má tẹ̀ jẹ́ kí n gbàgbé. Aṣọ tó fẹ́ ṣe nǹkan lè wà tó aṣọ tó mú. Ṣé ẹ̀ ní rà ni? Ẹ wò ẹ má jẹun parọ́ tán yìí. Aṣọ tó mú yìí ó ti wọ́n ju 15,000. 15,000. Bẹ́ẹ̀ ni ó ti pọ̀ jù. Kò yẹ kó jẹ́ ẹnu yín wọ́n ti máa gbọ́rù yẹn o. Ẹ máa lẹ́ẹ̀ ní 15. Kọ́mọ fi àwọn tó yẹ pé àwọn fáwájú wọn ti pàkọ́ gan-an a ti ń gẹ̀ẹ́tì wa ti ń gàdẹ̀ ẹ̀jọ̀ tí wọ́n máa rà ni o. Ẹ rà ni. Àwọn máa rò ó. Tẹ́lá lè fẹ́ polówó burúkú ọkọ̀ tẹ́lẹ̀ fẹ́ síbi àbí lálọ́ àbí kílẹ̀ máa ń pọ̀. Ẹ bá mi kìlọ̀ fún wọn láyé wọn. Fẹ́ràn mi tẹ́ orí burúkú tó bá mi ṣe lé mi. Wàhálà ẹ̀ ọmọ aláǹsì hospital. Kọ́kọ́ yìí máa fọ́ pọ̀ mi lọ́yàn. Ṣé torí mo ti gentle? Ọ̀pọ̀ fine girl mo gentle mo fi sọ̀rọ̀. Ẹ bá mi kìlọ̀ fún wọn. Ẹ bá mi kìlọ̀ fún lánàá dàbí kéèyàn pé wọ́n yẹn kìlọ̀ fún wọn. Lọ́kọ tèmi náà. Ọkọ inú mo sọ. Ẹ bá mi kìlọ̀ fún wọn kó rí àwọn pé. Ṣé tí kò sí mo sọ fún yín bẹ́ẹ̀ yẹn? Èmi lórí burúkú àbúrò mi. Ṣé ẹ̀yin kọ́tà arákùnrin kò sí? Ẹ gbà mí. Yé kí ni kan bí àjókòógi yìí ló sọ̀rọ̀ sọkọ yín bẹ́yẹn? Ẹ dúró náà mi understand. Níjọ́ tẹ́ ti gba ọmọ yìí sílé tẹ́ ti pè pàdé kan tẹ́lẹ̀ pé ń bẹ̀yẹn tó dìde tó ń sọ̀rọ̀ sí mi anyhow èmi tiẹ̀ ṣì ń wà á dẹ níná níjọ́ tí bá máa nà báyìí kọ ibẹ̀ yẹn kọ́ là ń lọ sìn ó burú ṣá o. Ọjọ́ tó máa kó wá sí ilé lójú yín ló ṣe ń bú ọkọ yín. Tóun àtọkọ mi ti jọ ń dìmọ̀ ara wọn mo ti mọ̀ pé kan ṣẹ́rí ayé mi o. Ṣọ́kọ lélẹ́yìn àbísowó náà. Ẹ má bí sèmi lára o. Ṣọ́kọ lélẹ́yìn àbísowó náà. Ọ̀gá dé ó gbọ́ kí lóye tó ṣe ń tẹ kọ́pà lọ́yàn. Mo kàn fẹ́ fílẹ̀ ni. Ẹ fẹ́ fílì kí ni? Mo fẹ́ fílẹ̀ ni. Ẹ̀wẹ̀ méjì ẹ má sún mẹ́mi o. Wá tí ẹ fẹ́ o. Ẹ má sún mẹ́mi o. Ládùúrú. Ṣé oníranù ni yín o? Tẹ́ bá ń ṣe oníranù. Ṣé eléyìí tó wà níyàwó ìgbéyàwó yìí ṣé ẹ ti mú tán ni? Ọmọ ìgbére yẹn lọ́yàn. Ẹ̀jẹ̀ bá mi bọ́ bẹ́ẹ̀ náà máa mú ọtí náà máa mú àmúpa ẹ wo gbogbo ṣọ́ọ̀bù mi ló ti ń dò tán yìí. Wo ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ ọkọ yìí yìí. Ẹ wá nǹkan ṣe sí o. Ẹ gbé bá ṣe ń wúrú bá ṣe ń wúyọ̀ kò tiẹ̀ mọ̀ pé yàn bá òun wí. Ẹ wá yọ ọkọ tẹ̀ fẹ́ ẹ wú ìbà yìí. Advice mi ní fún yín ni pé eléyìí ò ń ṣọkọ tó ń bá yín lójú jẹ́ káàkiri àdúgbò yẹn fún ní poison jẹ kẹ́ lè jogún lé. Ẹ fún poison. Mi lè wá paná. Ṣé bá sọ̀rọ̀ kékeré fún ẹ̀ṣọ́ máa lè mú jẹ? Ọlọ́gbọ́n tó ṣe bí òmùgọ̀ òní bó ṣe jẹ́. Ẹ wo ẹ dìde. Ẹ má kóyè ẹ̀yẹ yín síta bá ẹ dìde. Bá mi jọ. Ẹ dìde ẹ já wọlé lọ. Ẹ dìde. Soft wọlé kí ló ṣẹlẹ̀ àjọ wà ní kí ló yọ. Soft bàbá ọjà. Soft.
ó dà mọ̀ bọ̀. Sọ́ọ̀sì mo ní kó wọlé ò wọlé. Ojú lọ́rọ̀ wà ní. Bella ó lọ gbẹ́bù wá fún mi. Bella Brown ṣé mo parọ́ ni? Náà tú ló wà bẹ́ẹ̀ lọ́ máa fi mú ní tribune àwọn ọmọ kéékèèké. Ṣé 2.5 million wá jọmọ ní oṣù òun wáìnì? Láyà máa fẹ́ fún ẹ̀kọ́ báyìí. Síbẹ̀ náà a ti máa wọ̀. Ọ̀rọ̀ àbọ̀bọ̀ òun gbá mi. Mo máa jẹ́ ìjẹ̀fọ́ ẹ̀ ń gbá mi. Mi ò wá ṣeré bí. Brown a máa ṣe kọ́pẹ́lẹ̀. Mo máa ṣeré fún ẹ. Bella. Sọ́ọ̀sì a máa yan ojú ẹ̀ mo ti mọ ibi tó ti wá. O ti mọ ibi tó ti wá. Wá láti fi kọ́ ni a máa yan ojú ẹ̀. Ṣé àwa ń ṣeré ni? Sọ́ọ̀sì iṣẹ́ yìí kò yẹ ká máa sọ ọ́ di oníkìíní. A máa yan ojú ẹ̀. A ṣe ọ̀wá ní láti ibẹ̀. A máa yan ojú ilé a lè máa ṣe gbé. Sórí ẹ̀gbẹ́ tí mò ń jẹ́ ò mọ̀ o. Mo ṣe pé ẹ̀gbẹ́ ń dùn mí. Sọ́ọ̀sì mo máa yan ojú ẹ̀ mo ti mọ ibi tó ti wá. Mo kàn ṣakọ ni o. Tí o bá ṣe pé mo kàn ṣakọ mo máa ní kàn ṣeré fún ẹ ni. Bọ̀ mo wá fún ẹ ní ọjọ́ mẹ́ta péré. Tó bá Ahmed a máa ṣeré fún ẹ jẹ́ máa ṣàn. Kí mo sọ pé ó máa ṣẹlẹ̀. Brown ẹ̀jẹ̀ máa ṣàn. Ó ṣáà gbọ́ ó ti yẹ èmi ò dá ẹ mọ́ o I don't know you. Deblack! Deblack! Bella. Mo rí lọ́sàn-án jẹ́ kó sì já. Dáwọ́ ẹ̀ padà ara máa san fún wáìnì. Ó ní kó gbọ́jà fún yàn ọjà 2.5 million. Wá lọ́wọ́ fún ọ ní fúdù ọmọ. Ọgbọ́n Sọ̀díkì onífẹ́ máa pọ̀ ọjà mi kọ́ lọ́ máa ta lẹ́yìn àbí. Ọjọ́ mẹ́ta mo fún ẹ ọjọ́ mẹ́ta péré tó bá kọjá ọjọ́ mẹ́ta yẹn tọ́jà àbò owó bò wá tí kò bá dọ́dọ̀ mi ọmọ àkáǹtì. Korea àfi ìdàbà ẹ̀ Korea o. Yes. Mama mi. Gbogbo kí ni ó ṣẹlẹ̀ lọ́kọ̀? Ó lọ gbé fúdù ọmọ fún instead of ọjà ó lọ gbé fúdù ọjà 2.5 million. Bella ọ̀sẹ̀ kúrò mi báyìí ó ti para fún mi. Báwo ló ṣe ṣe? Ṣé ẹ rántí ni? Pé kí ni? Fúdù ti ọjà tán ló ti wà nínú agolo ni mo gbé fún wọn. Tó ti sọjà gbé fún yàn ni. Ara ilé tó wà nínú agolo míìkì yẹn gan mo gbé fún wọn. Ayé mi o! Èwo ló wá gbé fún princess? Míìkì kejì yẹn. Kókè ló pè fọ́mọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló pariwo ní bíbá yìí? Inú lẹ́nu mo wà tí mo ti ń gbọ́ gbogbo nǹkan tẹ́jọ́ bára yìí sọ látàrí kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ ṣé torí 2.5 million naira ní wèrè yẹn ṣe ń pariwo tó ń wọn ojú bí ẹni tí kò ń ṣe. Bàtà ẹ̀pọ̀ dẹ̀ ni mo ti ń sọ fún ẹ látọjọ́ kí wọ́n kó máa dá bísíǹnẹ̀sì ẹ̀ ṣe fún rẹ̀ ó kàn ṣe bí ìwèrè. Ẹgbó ṣe rí àwọn abíta ẹ̀kọ́ra ayíjẹ ẹ̀rí wọn irúkan wọ́n rí rádaràda. Ó lọ dá bísíǹnẹ̀sì tẹ̀ ṣe ó jẹ́ kó ọmọ tó dàbí àrùn kó máa sọ̀rọ̀ sí ọmọ tí ò tú ẹ. Bó ṣe ìfọ̀tọ̀ rẹ ò tiẹ̀ yé mi rárá sẹ́ẹ̀ kí ló ń ṣe ẹnu ó wà àwọn òjò dẹ̀dẹ̀ rárá tó bá bá mi lọ àwọn náà ẹni kan lọ gbé nǹkan fún yàn ọlọgbé oúnjẹ ọmọ owó kó lọ fún míkọ ọyàn ìyàwó ẹ kó lọ gbé fún wọn bàtà ẹkọ dẹ ní wọn náà kó lọ dá bísínẹsì ṣe ó ṣe ó jẹ́ kó ọmọ kan tí ò tó àmọ́ inú ẹ kó máa bẹ sọ̀rọ̀ ẹ nìyàn kí ni gbogbo orí burúkú yẹn náà kí ni gbogbo wèrè yẹn gan bóyá kọ́ ní ká burúkú tiẹ̀ bá tiẹ̀ lọ́sẹ̀ kan I don't understand yóò ẹni bó ṣe orí láyà dábẹ́ àjọ máa. Ó tiẹ̀ dáa kó má bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ kó rìn lọ bẹ́ẹ̀ kó rìn lọ pátápátá.